kò bá ò tí ṣalágbẹ̀dẹ ọ̀run n ló rọ irin ṣóńṣó lé oṣó lọ́wọ́. wọ́n jẹ́ kó yí ọ pé ẹja tá a wú lọ́nà tí ọ̀gbọ́ ó tajẹ́ ẹlẹ́gbára. ó sojú kòró ó ṣàyà gbàǹgbà la fi ń ṣàwọn onímùlẹ̀ àìkú. ẹ kọjú sí mi ojú lọ́rọ̀ wa. ipò Ìyálọ́jà Bódìjà tó wà yìí ó ṣe tiẹ̀ lóyún tó ìfojú kan wà ló fi tò náà lẹ bí bẹ́ẹ̀ kọ́. bí bẹ́ẹ̀ kọ́ kí ni kò ní dáa fún yín kò ní dáa fẹ́ni tó ràn yín. mi ì relate mọ́ yín ẹ jẹ́ ká wá pẹ̀kẹ́ mo relate mọ́ yín tí wọ́n yẹ kẹ́ máa address mi bẹ́ẹ̀ yẹn odidi officer of the law. níwọ̀ tó ṣe wípé wọ́n lé ní òṣìṣẹ́ ṣe kí wọ́n sì dọ̀ dúró. bẹ́ẹ̀ ni mọ̀kọ́ ha. ẹ̀yin yàtọ̀ sáwọn ọlọ́pàá tó wọ́n ń pè tí wọ́n sọ pé àkóṣepọ̀ nú ọkọ̀ yóò tó 3 hours gánà ta pè yín báyìí náà lọ́gán náà lẹ́dí lọ́gán tẹ̀sí dé yìí lágbára Ọlọ́run ayé àwọn kìnìún yóò lè tó nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe rèé ẹ po sìmẹ́ǹtì fún wọn mu nígbà tí ilé ìbàgbé tó ń kálukú ti tàtẹ́ ìwọ̀n pa àbí kẹ́ lọ organize àgbà kẹ́ẹ̀dì wọn mọ́bẹ̀ ẹ pa wọn bọ́ sí pamọ́ fún olóṣà oko. èèwọ̀ àìgbọ́ worowóró ajá lájà ń koro ẹnìkan gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà. wọ́n bá dẹ́rù ẹ̀wò tí ọba jáwọ́ níbi ó déhùn èso ṣe dànù. bàbá lọ́jà bí ọ̀rọ̀ dé dúró yìí ọ̀rọ̀ ti dọ̀ka ní ọ̀rọ̀ dàtí kọ. orí ẹ̀ dàrú wọn tilẹ̀ sá ìwà kọ́lọ́mọ tó lọ lè gbọ́ ọmọ prima tó ń sùn tó ló gé ọjà ẹlẹ́pọ̀n tí gbogbo news rẹ káàkiri tó jáde PM news lọ́sàn pàtẹ rẹ̀ pé ó ti kú pé ó ti di ẹ̀pọ̀n kú ni torí àwọn kan ti di ẹsẹ̀ kú. kí a wá wò pé atẹ́gùn ti fẹ́ sí i ìlú òsì ní wọ̀ ọmọ lò lórí káti ẹ̀ láà ní bàbá ọjà ẹyẹ sáfapá kan fò. èmi ò ní jà tí wọ́n bọ̀jà pínrín wọn ò ní jà tí wọ́n bọ̀jà jáàdìdé kò bọ́ta nínú sọ. ọjà ẹ dá padà nínú ọjà tí mo ti jẹ̀yà lọ́jà lẹ́ni kí n jáde kúrò nínú ṣọ́ọ̀bù yín tínú bá bí mi mo lè ní kán ti ṣọ́ọ̀bù yín pa tí ò sí bàbá ńlá kó ẹnikẹ́ni tí ó yẹ̀ mí lọ́wọ́ rẹ̀. ilé tẹ́yìn náà tún kú lọ́rùn Ìyálọ́jà ẹ̀yin lẹni tẹ́ ìjọ ń dúró sáti jẹ́ Ọlọ́run ti gbà fún jíjẹ́ òjíjẹ́ ẹgbà kádàrá mọ́ mi. ó mọ̀ pé bí mo bá du ipò Ìyálọ́jà tí mo dúdú tó sì padà bọ̀ sí mi lọ́wọ́ ṣó mọ̀ pé ìwọ lọ́ọ́ jọ lára ẹ̀ ni. ẹ wá fẹ́ ẹ kọ̀ ẹ lè jẹ Ìyálọ́jà. ohun tí mo wí òun ni mo wí o èmi ni wọ́n jẹ Ìyálọ́jà ẹnìkan ò sì lè bá ń dùn ohun tí mo sì fẹ́ lẹ gbọ́dọ̀ bá ń fẹ́.